Abefe Okin Adeoye máa lò ní o. Ọlọ́jọ́ ìbí mo kíyọ̀ tí ẹ yàtọ̀. Èmi mo rí kírẹ̀ ní àkìyọ̀. Àkàndá o, àkàndá ọ̀rọ̀ tó yàtọ̀ àwí kòǹkò. Bẹ́yìn omirin sẹ́yìn ògbóhùn erin ni. Ẹni tí ó mọ̀ ṣàwó yẹ kó jẹ́ yọ ọlọ́bẹ̀ náà. Olóríire máa ló tún lé lọ́dún o. Àkàndá ọ̀rọ̀ at 50. Ọpẹ́ la wá fẹ́ ìṣèfọlódùmarè. Ọba káyé kọ̀run bí alágbálúgbó mi. Adeoye Abefe 50 years kúrò ní wàsá. Happy golden jubilee olóríire. Wo bí ìwọ tí ń bá bọ̀ wo bí ó bá dé. Fún mi tó lódùmarè tún mú wọn rè. Orin ọpẹ́ ló tọ́ sí ọ. Ọjọ́ rírí, ọjọ́ àìrí, ọjọ́ kẹrẹ́ febi sùn ló pọ̀ jọjọ. Ààyè ọpẹ́ yọ, ààyè ọpẹ́ má padà yọ o. Àwíkóńkó padà jó inú àpáta torí kó wẹnu àáké. Ìwọ náà rèé o ṣàmárìn kó má yán o. Pèdèpèdè agbóhùn sáfẹ́fẹ́ tó dáńtọ́. Akéwì tó yà lára ọ̀tọ̀. Ọgbọ́n inú ń bẹ lódù ikùn akọni o. Àkàndá ọ̀rọ̀ àwíkóńkó. Èmi akíyọ̀ ò ní gbèjégbèjọ́. Ó yá jẹ́ ń kí ọ̀rẹ́ lé bàbá tó bí ọlọ́mọ. Ìpètùmọ̀dù nílé rẹ̀ o. Ìpètùmọ̀dù ìlú àjìní. Ọmọ olórí buhari bílé. Òjò tẹnu gbà sọ̀rọ̀ wọlé. Ọmọ ẹ̀sùn rọ̀rọ̀ tí ń bẹ lókè ọjà. Ojú ló pẹ́ sí àtòdì ìgboro. Ọmọ ọ̀lẹ lónílẹ̀ yìí ò dùn. Bàbá yín lónílẹ̀ yìí dùn mọ́mọ́. Ọmọ iṣẹ́ lọ́lẹ̀ ò lè ṣe. Òwò lọ́lẹ̀ ò lè ṣe tà. Èmi lọ́lẹ̀ gbérọjà tí yóò gbowó wálé. Ọlọ́jà bàbá mi. Owó jábálá ibibi tí ń já mọ́ wọn lára. Àkàrà bíi tí ọlá ò jẹ bọ̀ ọ́. Ọmọ bàrúmi lójú ó ga rèrè. Òṣùmàrè ò ga rèrè bọ̀rọ̀. Ọmọ Òṣùpálẹ̀ àní ògùn. Ẹni ọwọ́ rẹ̀ bá tó kó wá tún ṣe o. Àwọn rere gbẹ̀ṣọ́. Ọmọ sakọ̀dára bí abo. Ọmọ ìpẹ̀sán pámí ẹ̀ ń yọ mí. Ẹ̀ẹ́dẹ̀ máa yọ mí. Ìbòyìn ní kán sí mi lẹ́nu. Ọmọ òrẹ́rù. Bàbá yín rádàrà ó rásọ̀dì òpó. Òrẹ́rù wẹ́rẹ́ ìsanyẹ́rin lóko. Onílé sẹ́yìn ọkọ̀ òkú ọ̀ya. Bàbá yín làbí ṣìgìdìjẹ kúrú ọ̀sán. Bó lẹ́gba ogun bó lékè kò ní jẹ́. Bàbá ìwádé orokoroko dé sílẹ̀ lẹ́pẹ́. Ọmọ aroko lágbàdá gúdú omi. Àrẹ̀mú ìpẹ̀sán àánú onídàárà. Àbẹ́mọ lórí gbọ̀rẹ̀ àjànà Oòduà. Ni wọ́n ń kíyìn nílé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ náà tún lọmọ Ìyẹ̀rú Ọ̀kín ọlọ́fàmọ́jọ. Ọlálọ́mí ọmọ abisujó kọ́. Ìjà kátàkìtì lóró tó fà. Ọmọ ẹ̀gbọ́n tá a gbọ́dọ̀ lápá apá. Ọlálọ́mí láìpẹja ńlá bí apá bí apá. Ìlàìpẹja ńlá bí ìtàn bí ìtàn. Ìyẹ̀rú Ọ̀kín ọmọ apájùbà kẹgbẹ́ fà. Ọlọ́fàmọ́jọ ọmọ akántí oró. Òye mo parada mo dé pinnu. Ìdúró mo nọgbà ẹni. Ìbẹ̀rẹ̀ ni mo bẹ̀rẹ̀ tí mo nọgbà èèyàn. Èèyàn mẹ́fà ló ṣẹ̀mí níjà lọ́fà. Abilọ́fà mo ná gbogbo wọn pátá porogodo. Abilọ́fà ọmọ ànàyàn mẹ́fà lọ́fà. Ọmọ ògúlùntù balẹ̀ ó tún yẹ́rìyẹ́rì. Ògúlùntù balẹ̀ ó tún yẹ́rìyẹ́rì. Ògúlùntù balẹ̀ ó tún yẹgbẹ́ kánú òpó. Ọmọ òpó ìjà balẹ̀ tún yẹgbẹ́. Ọ̀pẹ̀pẹ̀ dé ọmọ àríjà aṣòro. Ọmọ ìjà òpé mọ́ mo gbéjà rọjà. Ìjà òpé mọ́ mo gbéjà lọ́rè fìbọnú para. Yànmùyànmú ń jẹ lórí ìgbà kó lọ. Ọlálọ́mí gẹ̀ẹ́sì ó borí afárá lọ. Afárá ṣubú ọ̀yẹ́kú dìde. Àgànàfà ẹ̀yin lọ́mọ agbéjà lójú tíntín o. Ọmọ agbéjà rò gẹ́gẹ́ bí ọ̀ya. Lákọlábọ̀ ọ̀fà tí ò bá lè jà ọ̀lẹ́ ní í ṣe. Ìgúnnugún morí mo dáṣà kẹ̀rí. Àkàlà morí mo dáṣà kẹ̀ǹbẹ́kú. Ìyẹ̀rú Ọ̀kín ni morí ni mo dáṣà ìlà lápá. Ìyẹ̀rú Ọ̀kín ẹ fún mi lómi torú ọbẹ̀. Bẹ́ẹ̀ lómi torú ọbẹ̀ ẹ fún mi nírun tibí. Torí irun tibí dúnjọmi ọbẹ̀ lọ. Àjọfà nírun ẹ̀yìn ọ̀fà. Èmi ọ̀fà ìwọ ọ̀fà. Ẹja bọ́nù lé àjọ máa farun ara wa. Nbóhùn lẹ́sọ̀dọ̀ lọ fámọ́jọ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọlálọ́mí nìyàn máa bí sùjó kọ́. Èdè Ọ̀kín ọmọ yẹ́rìn ọ̀fà. Alùkóso ọlọ́fà ẹgbẹ̀je. Alùbẹ̀m̀bẹ̀ ọlọ́fà ẹgbẹ̀fà. Alùkìrin jìnjìngìn ọlọ́fà ẹgbẹ̀dógún. Ọlálọ́mí ọmọ adiju kí n tó lárọ̀. Pẹ̀wùlẹ́rù tí mo bọ́ lọ́fin dì mú. Akẹ́bàjẹ́ ló ń kọ́ ọmọ lọ́fàmọ́jọ jẹ́ńjọ́sí. Lè jẹ́rúmọ́lá kájọmọ́ lọ. Ọmọ pínre láàre ìkan ò gbọ́dọ̀ jù kan. Bí kan bá jù kan ogun ọba ni kò ní lọ. Nígbà àkọ́kọ́ tí mo gbọ́ pé ẹ fẹ́ jà lọ́fà. Mo ká pó mo ká dà mo mọ́ta wẹ́wẹ́ mo dànù gan.
mo fẹ̀tù tẹ́lẹ̀ kéńgbé bàbá yín ní kì í ṣèròjà tàwọn ó tún délẹ̀ kejì àtẹ̀kẹta bákan náà ní o mo wá béèrè kí wá léròjà tiyín gan wọ́n lẹ́yìn lọ́mọ pàpà kókó ẹ̀bọ́ lọ fi dì mú òkìtì àsúrẹ́ta kí wọ́n lọ́dẹ̀dẹ̀ ọlọ́fà mọ́jọ ìjàkadì ò gbọ́dọ̀ wọ́n mọ́ fà ìjà ọ̀rẹ́ mi ẹ má làmì níjà nílé olùsáde ẹ̀dá kan ò gbọ́dọ̀ lọ́lọ́fà níjà ẹni bá láyìn níjà ìjà wọn àti ìdí tolúwa rẹ o ìjà kan tọ́jà lọ́fà nílé ọlá lọ́mí ìjà òun sojú ebè lọ́fà ó sojú ìgboro nínú oko ìbá sojú olóko ìbá làwọn kàn fi yẹrù bẹ́yìn o kàn fi yẹrù bẹ́ o àwí kòǹkò bínú bá bí ọkàn fi yẹrù bẹ́ o Adeoye Abefe ìwọ ti sọdún èyí ò wá sómìràn ayé ò ní pàkádàrá ẹ̀dá ẹni ẹlẹ́ni ò ní gbà ṣẹ́ṣe ọ̀nà òní di mọ́lọ́kọ́ ọ̀nà òní di málàdá ò máa ṣe wọ́ talẹ́ni náà tó lè fọwọ́ bógo rùn ògo òṣùpá ò ṣe fọwọ́ bo ògo dá mi lójú àkàndá ọ̀rọ̀ ìwọ òní dólógo àná o àbẹ̀rí alọ́kọ̀nà okùn ó tó dì ọ̀nà òní dímọ̀ o olóríire ọ̀tá ilé òní mú wọn ọ̀tá òde ò lè rí ọmú torí àgbà lásán nìkan ń dá òkúta ò ṣe é gbé fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kò pọ́síbù kó dodo láyé ń bí ó kún díẹ̀ kí tọ́ domi láéláé tọ́ nílé domi ayé òní mú wọn o olóríire àkàndá ọ̀rọ̀ ó yá gbójú sókè ọmọ ire kó wo tọ́nà ògo rẹ̀ ó sì máa tàn káyé lọ́lá ọlọ́run wọn bá o tán bá tiẹ̀ ń bínú dákun máa wòye wọn ó ti dára èlé bọ̀jẹ́ fọwádùúrà bọ́jú ẹni tọ́lọ́run bá ń fẹ́ ọlọ́run á sì gbéga bọ́tà gbógun wá tó tẹ́ ṣáà máa wò wọ́n o. ọlọ́jọ́ ìbí ọlọ́dún òní ijó rẹ̀ dànù kò fọpẹ́ fọlọ́run ọ̀run ẹni ọdún bá láyé ó yẹ kó múre ọlọ́jọ́ ìbí dákun wá ṣọpẹ́. ọlọ́jọ́ ìbí ọlọ́dún òní ijó rẹ̀ dànù kò fọpẹ́ fọlọ́run ọ̀run ẹni ọdún bá láyé ó yẹ kó múre ọlọ́jọ́ ìbí dákun wá ṣọpẹ́. Alábẹ̀fẹ̀ ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́ ó jọ pẹ́ lọ Adeoye ẹni rere tí ẹ yàtọ̀ gan ọ̀pọ̀ òjò ló rọ̀ tílẹ̀ ti fi mú àkàndá ọ̀rọ̀ wájú ijó ọpẹ́ léyìí o ọpẹ́ la ó má ṣe fọlọ́run Olódùmarè ọba rere àwa ṣe bá rẹ̀ o. ọlọ́jọ́ ìbí ọlọ́dún òní ijó rẹ̀ dànù kò fọpẹ́ fọlọ́run ọ̀run ẹni ọdún bá láyé ó yẹ kó múre ọlọ́jọ́ ìbí dákun wá ṣọpẹ́. bó bá jẹ́ tówó ọ̀pọ̀ olówó ló ti lọ bó jẹ́ tọ̀lá ọ̀pọ̀ ọlọ́lá ni ò sí mọ́ àkàndá ọ̀rọ̀ àwí kòǹkò dákúndàbọ̀ múre ọlọ́run fẹ́ràn rẹ̀ o ẹ̀mí gígùn àtàlàfíà ọlọ́run fi dá ọ lọ́lá ọlọ́jọ́ ìbí o. ọlọ́jọ́ ìbí ọlọ́dún òní ijó rẹ̀ dànù kò fọpẹ́ fọlọ́run ọ̀run o ẹni ọdún bá láyé ó yẹ kó múre ọlọ́jọ́ ìbí dákun wá ṣọpẹ́. ẹ kí Alábẹ̀fẹ̀ Abefe Adeoye o ẹ kí Alábẹ̀fẹ̀ àkàndá ọ̀rọ̀ o ẹ kí àwí kòǹkò o. ọdún kan ní Alábẹ̀fẹ̀ àwa o ìgbà ọdún kan ní ó kú ọjọ́ ìbí ìgbà ọdún kan ní ikú má pa á fún wa o ìgbà ọdún kan ní àwọn gbọ́dọ̀ ṣe é fún wa o. ìgbà ọdún kan ní pèdèpèdè ìgbà ọdún kan ní agbóhùnsáfẹ́fẹ́ ọdún kan ní àdìtú èdè tó yàtọ̀ ìgbà ọdún kan ní ó jẹ́ ti kàṣẹ́fẹ́ ìgbà ọdún kan ní ó jẹ́ kákéwì ni o ìgbà ọdún kan ní àkàndá ọ̀rọ̀ àwí kòǹkò. ìgbà ọdún kan ní. ọba rere ọlọ́run Olódùmarè àmọ́ pẹ́ wá dákun